السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الأعجاز وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. يا الله يا عزيز يا غفار يا رب العالمين. الحمد لله أرجو العلوم أن يعلم محمد صلى الله عليه وسلم عليكم كي عليكم جي عليكم أنو عليكم أفرجي ألم بأسف عليك محمد بيلاتي لتعني بمحمد أعاق بلقبة تمسي والي سنيل واني لوني islam bi wa tan ka de bi to tan kai awon to ti bo suwaju olodun nu olodun mo sa ba kan ba gan ba ya fi won be lati ri afa gba se o alimi alekun ki olodun alekun ki olodun olodun mo sa ba mu ba won baba mufti kamaluddin alekun ki olodun alekun ki olodun olodun mo sa ba se fun won baba agbalagbaji alekun ki olodun alekun ki olodun olodun mo sa ba se fun won baba se adam alekun ki alekun ki olodun mo sa ba se fun won wala albarka tawon ti o ti lo ti ana ti da ko awon ta ana ti da ko no goro awon afa ti won si wa le sin ni lo nta ti bo suwaju olodun be olodun ke won geyan mo sa bugun la papo wala albarka awon to ku leke pe tan jal barka be lati ra ba lo ba lu lo ni sheu sheu wallahi asabuna nas la takhaf daka wala taksha wala aula wala quta illa bil aba lan mo sa jari mo pe mo so da babu mi baba agbalagbaji halifa wa baba agbalagbaji olodun jari mo pe alifa baba agba ni masin gba olodun mo sa jari mo pe baba amdir markas olodun mo sa jari mo pe baba khalifa wa la ta'ala mo sa jari mo pe alaikum daraja alaikum maqam alaikum inaya alaikum inaya olodun ba se fun olodun afa olodun wala albarka ta won ti ada ko awon ta le da ko no gora awon afa ni lorin ton si wa lesin wa mo fula ni ni wa mo male baba jana se baba rabbana aba mo ti mo gbo lu lorin lapapo baba wa se ki ma la mi gbo won be olùmọ̀ sàjárì gbogbo wọn pẹ́ o ọlọ́wọ́ àfa lọ́lọ́ ọlọ́run náà gẹ́gẹ́ bá ti mọ̀ pé ètò yìí agbẹ́kàlẹ̀ fún síkọ́ ọmọ jàǹfààní jọmọ́ mùsùlùmí jọ jímọ̀ jímọ̀ báyìí àwọn tí wọ́n sagbátẹrù rẹ̀ ọlọ́mọ sàbá fẹ̀mí wọn lẹ̀ ibi tí wọ́n ti gadé ọlọ́mọ sàjá ga jù bẹ̀ lọ àlékún dáràjà ọlọ́run bá ṣe fún wọn sí ọlọ́wọ́ àfa lọ́lọ́ ọlọ́run ibi tí wọn ò tí mọ̀ wọn lórílẹ̀‐èdè yìí ọlọ́mọ sàjá ká tó mọ̀ wọn jù bẹ̀ lọ lálá hawla wàlá kúọ́tà ilá abilá ilá àṣìm náà gẹ́gẹ́ bí ètò yìí tá a mọ̀ abẹ́kàlẹ̀ mú gbọ́mọ jàǹfààní fún gbogbo jẹ̀mọ́ mùsùlùmí gbogbo tí ń jẹ́ alámùlẹ̀ ìsìlámù lápapọ̀ lọ́jọ́ jìmọ̀jìmọ̀ báyìí a máa mú tọ́pìkì kọ̀ọ̀kan láàmú tíìtì fúnra wa tí ọmọ jàǹfààní fún wa tí a bá wọ gbogbo tí ń jẹ́ ayé lásìkò yìí kò sí nǹkan kan tá à ń ṣe tó kù mọ́ gbogbo tí ń jẹ́ mùsùlùmí tó ju pé à ń múra à ń ṣe ìpalẹ̀mọ́ pé a fẹ́ gbàlejò oṣù àlùbáríkà a fẹ́ gbàlejò oṣù oríire a fẹ́ gbàlejò oṣù kẹ a fẹ́ gbàlejò oṣù gẹ tí o gba tá a mọ oṣù náà sí oṣù ramadan oṣù ramadan tá a fẹ́ gbàlejò rẹ tí gbogbo ata múra gbogbo mùsùlùmí lọkùnrin mùsùlùmí lóbìnrin tó kálukú múra àti gbàlejò oṣù ramadan yìí àwọn nǹkan àwọn gan ló wáyé ká ṣe ká máa fi múra pa àwọn fẹ́ gbàlejò ramadan kó tó dé wá bá wa kí ni ọlọ́run gangan sọ ń pa oṣù ramadan yìí kí ni pàtàkì oṣù yìí ká lè mọ̀ ibi tọ́lọ́run ti sọ̀rọ̀ ààwẹ̀ ramadan kì í sọ̀nà kan náà alukur'an àmì èyí tí akàfẹ́ ló ń bẹ̀ lọ́sàn-án yìí òun náà lè yí tí ọlọ́run ti sọ báyìí láti bisimilahi rahman rahim tabarun sọ́ọ̀tù bakora aya 185 ọlọ́run ní sharu ramadan alẹ́dì ounsilafi alukur'an hudan lil nasi wa bayyinati min al huda wal furqan wani faman shahida minkum shahra falyasum'u wa man kana maridan aw ala safarin fa iddatu min ayami ukhar yuridu Allah bikum al yusra wa la yuridu bikum al usra wal tukmilu al iddata wal tukabbiru Allah ala ma adakum wàlàhàlàkùn tashkurun sọlọkàlá ọlọ azim ọlọrun ní sáàrù ramadan ọlọrun lóṣù ramadan yìí tí ń kanlẹ̀ kò tí gbogbo àwọn jẹmọ́ mùsùlùmí tá a múra pé a fẹ́ gba àlejò rẹ̀ yìí ọlọrun lóṣù náà oṣù ramadan tẹ̀ ń wò ní
الذي أنزل في القرآن إنه سويك جل سال القرآن نكاله ننو أنتمو سوي توبي ننو أنتمو سوي وو جب قبل بقبل لوني كي إنه سويك جل الذي أنزل في القرآن إنه سويك جل سال القرآن نكاله تنصر لو تيو سترا كان تطال القرآن بيلنداسي كي يجلو القرآن واسو كاله لو سويك كان توجو سورة رمضان أيلا. الله واني ودل للناس. القرآن توه أسوأ كلام نو سورة رمضان أي. ودل للناس. يوان جاو نام فوق بوتين جينيا بتا بتا. أكوني نوني. أبني نوني. أما كيرين أقبل أقبلني. أو سورة رمضان أي. ناسور القرآن كلي. القرآن يوم واجيو نام فوق بوتين جينيا لا تقوى بتا بتا. وبيناتي من الأولى والفرقان. القرآن هنا نتون جاما. Oni sala ifunwa la ni ro atododo ona ni sokun ya funwa oni nja mo tin ja la li qur'an lo sala ifunwa oni nja mo tin ja ra mu qur'an lo sala ye funwa iwa de yan wu ti o san do wa aljanna qur'an ni iwa de yan wu ti o san do mo na qur'an ni sala ye gbogbo e funwa bo lo ko ti gboro se pelu yawo e bo ri yawo si gboro se pelu oko e bo lo lori se gboro se pelu awon tin o ndaje Pula wanda ndaje se gbodo se pelu olori Quran yi ni kana ni salaye gbogbo e fun wa Olorun ni Quran osu ta wa wi Olorun ni famo ise ida minkum shahra falyasumu Olorun ni gbogbo eni tolorun ba ni ki osu Ramadan yi ko balaye falyasumu ko ngaluku ya agba we na ni Gbogbo eni Ramadan baba laye ko ogoro gba we awon wo gan loro awe wa soro yan le lori akoko eni ta wa so re leri ni pe gbogbo en to ba ti je muslimi al mukallaf gbogbo en to ba ti la ko esi borun muslimi la ko ni muslimi lo biri awe so re yen o se dadan leri re lati gba hakilun ele ke jinu gbogbo en ti la ka ire ba pe dada en to mo otun yato sotun to mo si yato sosi kese nda mo soro waju ti o mo soro yin kese nda mo soro tu ti o mo soro si akilun eni ti o gbodo en ti la kai re pe dada awe ramadan soro yen fun baligum eni to ti balaga okunrin to ti to okunrin lokunrin awe ramadan soro yen fun obirin to ti to obirin awe ramadan soro yen fun gbogbo okunrin to wa ti tokunrin Tohun na desu titin lala awe ramadan so ran yan fun be lobirin ti obirin ba ti le wa ti ba ti ri nkan alada re lososu awe ramadan ti doran yan fun ogboro mo gba awon wa yi ni ramadan so ran yan leleri ti won ogboro mo gba oro wa ni amo wa man kana maridan aw ala safarin ba se lawe wa so ran yan fun muslimi lokunrin atobirin yi ba se lawe so ran yan igbe egboro mo gba re yi olorun wa ni mama nkana maridan aw ala safari ama eni to se pe ngba ti osu ramadan na yo fi de ngba ti o de bayi o de ba lere are ni faman kana maridan abi ki ramadan na to de o ti ni nkan gan ti nurse to lagbara are yi lagbara ni bi pe ko gba ko fi ebi panu re kesi osa nikan lo le muyan na fi nike mo gba re olohun gbogbo iran ran are tin be lodo re olohun olohun mo fi kenin kokan wa kesi osa nikan ni o muyan lo nike mo gba re ayi mo ye risirisi awon ani wa wo are tin be lodo olohun to pe to ba ro luyan lasan awe odoran yan furu eni be eni won o gboro gba we le risirisi are be Olorun wa ni gbogbo en to ba re be minku maridan aw ala safari faman kana maridan aw ala safari tare on ba wa ti mu eni hu ko mo gba re ida are o ti mu ki ramadan to de ni awo ramadan la ni are meni yen ni ko gboro gba we man kana minku marida yi ala yi wa ko lori e pupo ẹni tá a rẹ ṣe tó lágbára púpọ̀ tẹnikọ́ fáwọn ẹlẹ
kọmọgba arinu e na wa ni obinrin ko sibe ni pe obinrin to se pe nse alada ninu ramadana lasiko tin salada lowo ijo ma oni fi se ni ijo merin ni ijo mefa ni ko fi awele lasiko na awa la safarin abige ba ni ajo ini ajo ti arin ti ni ajo na wa di ko mu ipalara dani ani ni ajo nisin ajo na wa lagbara o reyan wa la de leri ni ajo na ijo meta la fi wa lojo na ijo merin la fi wa lojo na ni ti wa la sa ni leyan ajo na ka fi awele ijo meta ijo merin ni ta ba pada dipa ko ni ramadan on keyan dare on pada awe gbigba jo meta lo fi reyan ni jo marun ni jo meji la jo mo kan la ni a fi le lasiko na bi a ba wa gba ramadan te eni won a kajo ti o fi di are un yo wa da ramadan na pada abo bi ni tin salada re lasiko to fi se ko fi ramadan le baba ko nu ramadan ko wa gba re un pada ka awe mi to de ba komin ko se pe midele ta gba ramadan tan mi ko sai da pada ko gba ki ramadan mi to de ba ko se gbese to ba je ala ni faida tu mi ni aya mi okhar ala wa ni yuridu allah bikum al yusra to yi mi ala yoro ni mo fe fun yin wala yuridu bikum al usra e fe ni na fe ni kankan ala wa ni wal tukmilu al iddata e di ka ka un ka wa ko pe dada awon mo yi ni a ma gba 29 a si ma gba 30 lẹ́ni program wa ìgbùgbọ́n tí máa ń fọ́lọ̀ wa ẹgbẹ́ ta mú muharram first muharram first ta mú yìí aṣọ lẹ́ni ètò wa yìí ipe oṣù tọdún yìí ta mú láti muharram tí wọ́n máa lọ parí sí sọ̀rọ̀ hijja yìí a ní yọ̀ mọ̀ wọnú ara wọn ni a mọ̀ rí 29 a mọ̀ rí 30 a mọ̀ rí 29 a mọ̀ rí 30 ramadan ta gbà lọ́lọ́run tó lọ. 30 ni ramadan ọdún yìí àwọn tí máa ń tẹ̀lé wa yóò mọ̀ ramadan ọdún yìí 29 ni àwọn ramadan ọdún yìí wọ́n tí máa ń tẹ̀lé wa tí ń fọkàn bá wa lọ pẹ̀lú kàlẹ́ńdà wa tí a sọ́jọ́ ta mú haram force lérí ètò wa yìí 29 ni ramadan ọdún yìí ramadan ọdún yìí sì ni a mọ bẹ̀rẹ̀ ramadan náà a mọ bẹ̀rẹ̀ ní yom day tí a mọ̀ sí ọjọ́ monday ní lábẹ́ ramadan ọdún yìí yóò máa jẹ 11th march 2024 láàmú ramadan ọdún yìí a wà máa parí ramadan náà ní monday a máa wá sọ nínú ọjọ́ tuesday 29 ramadan ọdún yìí kò pé 30 wọ́n tún mélòó lọ hídàtà ẹjá ka òǹkà ramadan náà ẹjá máa ka òǹkà òǹkà oṣù ẹjá máa kà á kó pé dáadáa torí shaban èyí tí a táwọn múra tá a fẹ́ kó nu rẹ̀ yìí shaban ọdún yìí 30 ni ramadan ọmọ wa jẹ 29 sàwọ́dì ọmọ jẹ 30 sulukada ọmọ jẹ 29 sulihijja ọmọ jẹ 30 gbogbo wa máa ṣiṣẹ́ oṣù ẹtí ká lọ wò dáadáa ramadan ọdún yìí jọ monday ni on the 11th march láàmú monday kò sí ní pé 30 lọ́dún yìí 29 ni ọjẹ́ gbogbo ẹni tó bá ń fẹ̀ mí bá wa lọ́njẹ́ ta bẹ̀rẹ̀ muharram fún láti bẹ̀rẹ̀ sí ká oṣù wa ìbẹ̀rẹ̀ wúra yìí ti sọ pé bí ramadan ọdún yìí ó ṣe rí nu ibi táwọn ń lọ ni pé wàlú tó kẹmẹ lọ ìdí ẹta òun ká gbọdọ mọ ká pé àwọn míín wà kò sí tó kẹwọn kọlọ àwọn tẹmọ pé wàtá mú haram wọn wàtá mú sọfàn táwọn ti wọn mú rẹjàmù ni wọn tó bẹẹ sí ká òun ká tiwọn ìgbà wọn tó mọ pé oṣù kan bẹ tí ń jóṣù lárúbáwá àsìkò sàbáàní wọn mọ pé oṣù kan bẹ tí ń jóṣù lárúbáwá ramadan wọn àárín kankan kama bẹ́ẹ̀ á sàbáàní èpè 30 kẹgbẹ́ 29 èyí ṣe bẹ̀rẹ̀ oṣù kíkà láti muharram first kọ́ ọba àmọ́ tí ó fọ́ ọgbọ́n eríkọ́ làwọn oṣù ọgbọ́n eríkọ́ ní sí oṣù ẹ̀kọ́ kan ni tó lágbára ó sì láwọn tó lọ ń bù gbogbo ẹni tó bá sì wá mọ̀ pé òun fẹ́ mọ̀ tó gbogbo bá wà dáadáa yóò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí wọ́n tún ká bínú lọ́wọ́ aláàmà adẹ́kùn ẹ máa gbọ́dọ̀ tóbi aláàmà adẹ́kùn lérí ọlọ́run pé ọlọ́run tó fọ̀nà mọ̀ wá tó ṣe wá mùsùlùmí wàhálà tashkurun kásì jẹ́ kó pẹ́ wọ́n pọ̀ tá a máa dá fọ́lọ́run púpọ̀ ibẹ̀ láti wá ráwọn kan ní tí ọ̀dá pápá jùlọ àwọn tí ọlọ́run kẹ́nu àwọn olówó wa ẹ wá ní gba ramadan ẹ wá fi sí pé ẹ ti ń fọ́wọ́n èèyàn lóúnjẹ ẹ ti wá fi kún wípé ẹ ń rò kọ́ fáwọn èèyàn ní sínú ẹ máa dára kàfáàrà lọ àìmọye ẹlòmíì a
awon kan wa te pe eko ti won ro fawon eyan won ro ni lai wa rasuli ni ba se ro pa fawon eyan ka won yen ma gba tan si olere fawon eyan ka won yen ma gba tan si rice fawon eyan ka yen bi sinu be na la won na gba re ohun won fe yin ohun se ibada folorun ni be la wa ri no gore eyan sara tin se ramadan even dana kafara ni koro e won fe yin pa re ni olorun ogo o olorun ogo ra o iwo si ro ko ndopo folorun ni olorun si jeda lo te ba se sara ramadan e ja ma se ni lai wa rasuli e ro ja ma se se pe an se a se sara nitori pe o nda ran koro on wa se on wa on tere are ni abun tolohun ramadan o su ke pe na ni ka gba iwo to lo ba keme se sara fa won eyan eyi won ani ko ma dana koro ko wa ma ro po nfe yi o bi ntana re be ko o ai se be iwo to ba dana kafara ta ba gba ramadan ta o gba were sisi yo si pe o wa be use base itamu si china miskin eyi nko iwo to lagba lati gba re tom mo ma dana lai se ko sisi mo lo ati dan ta ba dan wa pa para mo yen nene olo wa ni ka gba re yi un lo da o ni awe ramadan ta ni ka gba yi awa ka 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 wa ni nkan marun anna muhammad sallallahu alaihi wasallam anas ibn malik lo gba hadisi wa o na awon kan marun kan wa be ma se ramadan ama ba ramadan je fun yen كما روي عن انس بن مالك رضي الله تعالى عنه ان النبي صلى الله عليه وسلم قال خمسه اشياء انا بني اوا كيس مارو كمبه ايما با وتين بان با وي اوا رمضان ايما با جي كيجي رمضان يون لسل كيجي كي يون جي ري تو كي يون جي بلو بي يون غا وي كيجي كي يون جي ني واجو اولون ني انا بني كمارو ني كيلا كوكو alkasibu gbogbo e ti ba gba we ti ba koro gbogbo e ti ba nkan marun ni gbogbo e ti ba gba we ti oba tukundun ro ni ramadan o n gba re o fi role o paro titi titi ramadan tun wa de ko gbaro lowo re oko tin paro fun yawo ni ramadan o ni lada we yawo tin paro fun ko ni ramadan o ni lada re omo tin paro fun baba re kò ní ládáwẹ̀ bàbá ní pa ọlọ́wọ́ ọmọ kò ní ládáwẹ̀ ọkùnrin ti pa ọlọ́wùjọ obìnrin ti pa ọlọ́wùjọ ọ̀ ń parọ́ bíṣẹ́ ó tún wá ń búra sí i alkasibu gbogbo ẹ̀ tí ń bá parọ́ kò ní ládáwẹ̀ ramadan ti ń gbà sallallahu alaihi wasallam anna muhammad ló sọ bẹ́ẹ̀ àkọ́kọ́ tí èmú yẹn ń ládáwẹ̀ ni pé alkasibu kẹ́ ẹ̀ máa parọ́ ẹ̀rọ kejì ń bẹ̀ tí èjì yẹn ń ládáwẹ̀ wọn nà mímà kẹ́ ẹ̀ máa sọ fọ́fọ́ kẹ́ ẹ̀ mú yẹn ní ládáwẹ̀ inú ramadan ni ẹlẹ́kẹta wọlìjẹmínú damush kẹ ẹ máa búra rọ kéèjì yóò ńlá da ramadan ni wọlgíbatù kẹ ẹ máa bú yẹn lẹyìn kéèjì yóò ńlá da ramadan ni wọn nasiru bishawa kọkùnrin ọmọ wòhánà bó gbọdọbìnrin ti lọ kọmọ wo kí adùn máa kọmọ ro adùn sẹ́ni ìtò tiẹ̀ tún wò pé òun sínú ramadan ìbẹ̀rù ramadan ìtún wo bìyànjọbìnrin ìtún ro adùn sẹ́ni ààrẹ irú ẹni bẹ́ẹ̀ ńlá da ramadan ìkà máa rárú ìkẹ́ mú yẹn ńlá da ramadan ni akoko nti emu yen ni lada alkasibu iro pipa keje yen lada ramadana ke ma bu yen leyi keje yen lada ramadana ke ma so fofo keje yen lada ramadana ke ma bu reke keje yen lada ramadana ke ma wu adun keje yen lada ramadana o wa nu awe o wa lo fe ka we gbu o wa lo gba film awon tan sirale o lo gba film awon tan se lala se o wa lo o fe ma wo ninu ramadana o ni lada we anasiru bisawa iwokuwo lo wo ramadan ojokonle won okuwo o tun wa ton ton won okuwo olobise won okuwo iwe obe keje ladan ramadan sallallahu alaihi wasallam anu mama lo ye arabi ani fa'am arabi ani osu o to fu muslimi lati so ra fa won nkan mararun ta kai lati so afu ko ba ni ladan ramadan ki nkan mararun yi ko wa je pe won ni o wa ko di yan ni orije yan gba ladawe sallallahu alaihi wasallam anabi o dake anabi ni kam min sahibin anabi ni don fi npari o fe yan ali umar mi pe e sora fun kan mararun yi e ma jo ba we nje e kan mararun ta kai i ma ba we je iro pipa ofofo kabu yan leyin
kama wadu kama bureke anabini kama anu yama baweje anabiwani kame sahibin anabiwani aimayalawe leza lawu misi yamuhu anabini tawekwe awetikbao koni keka kofayari mbi awemu ila juu wal atash na yekwe mfebi panu alare izi ufo gwe yare turito wabati yagofu kama anu yi onfebi parare wosifu gwe yare nu sallallahu alayhi wa sallam awon ni be wa ramadan eya ma gbe aju ni o sise tilawatul qur'an jomola azikiri jomola at-tahmid jomola subhanallah walhamdulillah wala ilaha illallah akbar jomola ipe ramadan ni asiko ta wa ni ana mini gbogbo man fara bi dukhul shahr ramadan ana mini gbogbo muslimi tinu re ba dun igbe ramadan nbo bi se wole bo abai ana mini haram allah jasadu an niran ana mini erara re asele wo kori wona gbogbo tinu re ba dun pe ramadan nbo ese e ma ja fasiko yi ba lada wa je siwaju olohun tama se bere pa we nbo yani ah iru awon wole yi tin bo yi ah awon ta ri gaja tele kiriwa re olele yi kini gan abusulumi gidi e so be arabi man fara bi dukhul shahr ramadan e ti re ba dun pe ramadan nbo arabi ni era re de wo ina oni jo ti re ka dun pe ramadan nbo to fi se pe ruwa re olele yi to fi se ke ruwa re woni bo run se mu to ya ni ma mu mi ki la fe ma fi si ki la fe ma fi je sari to so be to ko gbogbo e si wa jo olohun polo ni o gbe arabi ni wo to ba se be o gbala da la yo gbala da lorun o ni wona sallallahu anna muhammad lobi be ara mi ni ketan ara mi ni won fun ijo won anna muhammad won fun ni nkan marun kan won fun da anna muhammad won fun da nabi kankan saji da anna muhammad sallallahu alaihi wasallam kila koko ara mi la ko ni pe iza kana awalil min ramadan yasrullahi ilayhi bi rahmati ara mi ni ti ramadan bi se wole boyi to ba ti wole bayi oju ke ọlọrun mo fi wo gbogbo tin je ijo anna muhammad sallallahu alaihi wasallam atokun na to bi ni oju ke ọlọrun mo fi wo kaluku wa ọlọrun wo ma fo oju ke wo kaluku ni sallallahu alaihi wasallam arabi ni ke tan arabi wa wa ma nasallallahu ilayhi bi rahmati la yu'azzibuhu ba'dahu abadan arabi ni wa wo arabi ni jani kan be to ọlọrun wo fo oju ke wo kiru en be tun aji araye arabi ni ko si gbogbo ẹni tí ó bá dunú pé ramadan náà bóbi ramadan bá ti dé báyìí ọlọ́run ò fojú kẹwò ojú kẹtọ lọ́n bá fi woru wọn ọlọ́run ò ní fi ìyá kẹkẹ kò níjọ tọ́ sí rẹ níbẹ̀ sọ lọ́lẹ̀ àdébì lórí bẹ́ẹ̀ àdébì lẹ́yẹ kejì yàmúrúlọ tààlẹ̀ mẹláìkà ọlọ́run ò tún pa mẹláìkà lásẹ̀ ẹgbẹ́ mẹláìkà mi bẹ̀lẹ̀ istikfar lọ́hùn àwọn ìjọ àdébì tí wọ́n dùn pé ramadan náà ń bọ̀ yìí ẹ máa foríjì wọn èmi ọlọ́run mo yọ́nu sí ẹ máa fún wọn rò pé mi ọlọ́run ti foríjì wọn wasaali sẹlẹ kẹta ọlọrun ni anabi sallallahu alaihi wasallam oni anna ra'iyatan fami sahibi hatam inda allah bi ra'il miski anabi ni oro enu alawe bi aba wo na re tan oro enu alawe hun o dun ọlọrun si fe ju oro ali miski lo oro enu alawe yi be lati wa lo die kese pe ke alawe mo fonu o oro enu alawe tan wi kohun be yan ba ti fonu tẹbi ti sáré ti pin ta ti gbẹnu kalẹ sẹ pé àjẹ àmú àsìn kankan bó ṣe wà ń nì títí dáàbì sínú ọlọrun fẹ ó sì lánàá lọdọ ọlọrun ju tùwárà lè bísíkì lọ kẹsẹ pé kẹyìn mọ fọnù ó bó di sáré fọnù dáadáa kẹnu rẹ mọ kó dá bó tún lè ṣe máa bá sínú tán tún fọnù dáadáa kẹnu rẹ mọ kó dá dáadáa ọdá púpọ̀ orí mẹ́mẹ́ púpọ̀ àrẹ́bìnrin ọlọrun fẹ púpọ̀ asi ma dumo lon kuko sallallahu alaihi wasallam e ka yi on yakun allah ta'ala li janna ara wa safar janna pe o so re ma sikale fa mu'mini hum awliyahi tori pe awon mu'mini tinu wondo ta gbawe yi awon lo re mi olohun o so re janna to da kale daada yi awon ni mo tojo e kale sallallahu alaihi wasallam ele kanu anabi ni olohun woni gbogbo ese won yakfuru allah ta'ala lahum jami'a olohun ani gbogbo ese ti won se emi olohun mu fureji won sallallahu alaihi wasallam látara ká máa gbé oṣù àwẹ̀ tá a wà tí ń wọlé bọ̀ yìí ká gbé tóbi bá dénú ẹ̀ pàápàá jùlọ àwa tá a jẹ́ obìnrin tá a láàláwẹ̀ à ń sàládà lọ́wọ́
abe to ni osa na okunrin na abobirin e ma ja mo gbo nke sister e ma ja ma je loju awon eyan ka se mo ko re ni e ma ja se be agboro sakoni ramadan ka ko ramadan le lo da ramadan la lo wo lo yi e ja sapele e mo ma logo laarin ta eh abi e mo ko re mi ma jeun laarin ta emi lawe ni mo se be to ni majusi kan be iru ramadan bayi in tajalani o jani o wa ri o ma re yakulu fi souq iman jeun lo se ramadan fadarabahu ah baba re baba e si gba loju pe ah e si o ayan bi pe e se baba ten nomo to bayi faqala baba o mani lim lam tafis hurmatal muslimin fi ramadan o ni ndo ma na ni pe ah gbogbo amu mi ni ni won konu duro yi won je nkankan won mu nkankan won fi kankan se ni ramadan yi won jeun ko ti e tiju osu ti won wa yi ko sapale osu ti won wa yi ko babara osu ti won wa yi won gbe on je sita yi won je ni ramadan allahu akbar kabira ngba mo ju si se be tan gbogbo yen sa ko ke ah se ndo wan na ma re si ni te si salawe o se be tan gba de o se kan si gba na famat al majusi majusi baku فراو عالم في منامي على سرير عيسى في الجنة أو أفا تمام بلولو وما بلا لاري ما جوسي يقول يا بلا يبانس هلا لاوني أما جوسي أولو على الجنة يي ما جوسي لوا الجنة يي ما جوسي لوا الجنة وقالوا بلا لابي فقال على سما جوسي يا أوه بيبي يا بابا ما جوسي تين تاو جالو جا كوي أوني بني إيشيو توفواري روري رو البركة رو كاتو توبا يكلو سله oba ni be ni onigba to tasiko to n fe ku lo n ma gbo ipe kan o ni ya malaikati la tatruku majusiyan olokun to be ku won e majo ku majusi e majo ku le tin sina fakunu fakrimu bil islam bi urmati ramadan e pon le pelu ramadan e jo di muslimi e jo se kan le mo tu musharaba ko to ku tori ko sa pele ramadan e ri bayi tori ko pele ramadan le omo en jeun losan awe lo ba wisi lo dele rire si o fe ku lo wi kalima la ilaha illallah ashhadu la ilaha illallah wa dawu la sharika la wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu o pari awa ta wa je muslimi lo bere ta lawe e ma ja ma polongo le ka ba je on ka je on nule en to re to lo sa ti o logun ma logun la rin ta lo nule en to ra re mi na ti so sa to lagba jo sa lo ma je on ta ilu le ni o ti je on قالوا في رمضان كما سافينا وقف البركة وقف الكاريوة اللهم بلغنا رمضان سبحان ربك رب العزة ما يصفون السلام على المرسلين والحمد لله رب العالمين.